èyí Mákindé ṣe yẹ̀dà. Gómìnà wa ní wọn lọ gbé alọ́balọ́ba ẹ̀rí ìwà ìrẹ̀lẹ̀ wọn ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọn kì í dojú pàtàkì rẹ̀ wọn fi lọ́balọ́ba nílò ìnílò yìí wọn ti sọ̀rọ̀ òwò ìjẹ́gẹ́rẹ́ ẹ ṣeun. Ṣé gbọ́dọ̀ lọ́jọ́ òkè? Ayé kọ́rẹ́nsì, ọkọ̀ wèrè la fi wò wèrè.